ìyàwó mẹ́wàá ni bàbá mi fẹ́, mo fẹ́ kọ ìyàwó mi sílẹ̀ báyìí o kí n lè fẹ́ ìyàwó púpọ̀. Kúnlé Afọláyan ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà òǹkọ̀tà àti olóòtú eré orí ìtàgé nì Kúnlé Afọláyan ti sọ pé òun fẹ́ fún ìyàwó òun ní ìwé ìkọ̀sílẹ̀ báyìí o kóun lè láǹfààní láti fẹ́ ìyàwó tó pọ̀. Afọláyan rọ ọ̀pọ̀ ọkùnrin wípé kí wọ́n fẹ́ ju ìyàwó kan lọ o. Nígbà tó ń sọ̀rọ̀ lórí fíìmù rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde Aníkúlápó, Afọláyan ṣàlàyé pé òun fẹ́ gbé ìgbésẹ̀ yìí torí láti ìdílé oníyàwó púpọ̀ lòun ti wá o. Nínú fídíò kan tó ti lu eré ẹ̀rọ ayélujára pa báyìí ní òǹkọ̀tàn náà ti sọ pé mo ti ń lọ sílé ẹjọ́ láti ìgbà dé ìgbà lórí àti fún ìyàwó mi ní ìwé ìkọ̀sílẹ̀ o. Mi ò kọ iye owó tó bá máa ná mi, mo ṣetán o láti fẹ́ ìyàwó púpọ̀. Ọ̀gbẹ́ni Afọláyan ló sọ bẹ́ẹ̀. Kúnlé sọ pé nítorí pé bàbá òun jẹ́ oníyàwó púpọ̀ ló jẹ́ kóun láwọn àṣeyọrí tóun ní lónìí o. Láìsí bàbá mi kò bá ti sí nǹkan tí à ń pè ní iléeṣẹ́ òṣèré Cap Village tàbí Kúnlé Afọláyan lónìí o. Ipò keje ni mo wà nínú àwọn ọmọ tí bàbá mi bí nítorí ó fẹ́ ìyàwó púpọ̀. Ìyàwó mẹ́wàá ni bàbá mi ní, ó sì bí ọmọ 25. Ẹ̀yin ọkùnrin ó sàkí ẹ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ju kí ẹ máa gbé ọ̀pọ̀ obìnrin lọ. Ìdí ni pé kẹ́ni bàbá mi kò fẹ́ ìyàwó púpọ̀ ni kò bá ti bí mi sáyé o. Òtítọ́ tó wà níbẹ̀ nìyẹn o. Àwọn ọmọ sì ń ṣe ìgbélárugẹ ogún tí bàbá wa fi sílẹ̀ bó tilẹ̀ jẹ́ pé bàbá wa ti kú o. Ilé ayé yìí kò pẹ́ lọ títì, gbogbo wa la sì máa kú o. A ní láti lo àkókò tí a ní dáadáa. Kúnlé ló ṣàlàyé. Ọ̀pọ̀ èèyàn ló ti sọ̀rọ̀ lórí ìmọ̀ràn tí Kúnlé Afọláyan fáwọn ọkùnrin báyìí. Nǹkan tó ya ọ̀pọ̀ lẹ́nu ni pé Kúnlé ti sọ ṣáájú o nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe lọ́dún 2021 pé káwọn ọkùnrin má fẹ́ ju ìyàwó kan lọ. Nígbà náà ló sọ pé òun kò ní tẹ̀lé ọ̀nà bàbá òun o tó ní ìyàwó púpọ̀ torí ìpèníjà tó wà nínú kí èèyàn fẹ́ ìyàwó tó pọ̀ ó pọ̀ gidi gan o. Afọláyan sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà wípé kò sí ìfarakínra àti ìbáṣepọ̀ tó dánmọ́ràn láàrin gbogbo ọmọ bàbá òun o nítorí ìyàtọ̀ àṣà àti èdè àwọn. Ó ní òun mọ̀ pé ìyàwó púpọ̀ tí bàbá òun fẹ́ ni kò jẹ́ kó gbájúmọ́ iṣẹ́ rẹ̀ dáadáa. Irú yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí, ẹ bá wa láìkì, ẹ kọ́mẹ̀ǹtì, ẹ sì ṣíẹ̀, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.